ìrọ̀lẹ́ ọjọ́ kejì ló tó yọjú sí ilé òdì ẹ̀wù ní ilé Mọ́kọ́lá. ilé ilẹ̀ ní ilé yìí, wọ́n rẹ́ ògiri rẹ̀ ní símẹ́ǹtì ṣùgbọ́n wọn kò fi ọ̀dà kùn. títì pínpín ni Àlàbá bá ilẹ̀kùn iwájú ilé náà. nígbà tí ó débẹ̀, Àlàbá kànlẹ̀kùn. ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ kú ìrọ̀lẹ́ níbí yìí o. ẹnikẹ́ni kò dá a lóhùn. ó wo ibi tí òdì ẹ̀wù ti fi hàn án pé kọ́kọ́rọ́ yóò wà. ó sì bá kọ́kọ́rọ́ níbẹ̀ ní tòótọ́. ó mú kọ́kọ́rọ́, ó fi ṣílẹ̀kùn. ó sì wọlé. ó rí i pé pálọ̀ méjì àti yàrá méjì ló yọjú sí ọ̀ọ̀dẹ̀ tí òun já sí. ó rí i pé pálọ̀ ọwọ́ ọ̀tún ṣí sílẹ̀. ó sì wọ pálọ̀ yìí lọ. àga mẹ́rin onígi ni ó wà ní pálọ̀ náà pẹ̀lú tábìlì onígi kan. àtùpà oníkarosín kan wà lórí ìṣó lára ògiri. rédíò alásomọ́lẹ̀ kan sì ń sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́ ní pálọ̀ náà. díngì ìwojú fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kan kọjú sí rédíò yìí. bẹ́ẹ̀ ni wọ́n sì tún so kàlẹ́ńdà oríṣiríṣi àti álímánáàkì méjì ńláńlá mọ́ ẹ̀gbẹ́ kan ní pálọ̀ náà. ó fẹ́rẹ̀ má sí ibì kan tó ṣòfò lára ògiri pálọ̀ náà. jìngbìnì ni ògiri ilé náà kún fún nǹkan ìṣelé lọ́ṣọ̀ọ́. bàbá yìí mà láàyàn o. ó tajú kán, ó sì rí yàrá kejì, yàrá tí ó so mọ́ pálọ̀. ó ṣílẹ̀kùn, ó sì wọ inú yàrá yìí lọ. ibùsùn onírin kan wà níbẹ̀. ó rí fẹ̀ǹfẹ̀ tìmùtìmù olówú kan wà lórí rẹ̀. wọ́n da aṣọ àǹkárá bò ó. Àlàbá wo abẹ́ ibùsùn yìí, ó sì rí ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ níbẹ̀. iṣu, èrèé, ìṣàsùn ọbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. nínú igbá, nínú àpótí kéékèèké, nínú abọ́ ọlọ́mọrí àti nínú ọpọ́n pẹrẹsẹ. ṣùgbọ́n kò rí ènìyàn kankan. ó mú ẹ̀kọ́ méjì làǹtìlanti nínú agbọ̀n róbótó kan báyìí tí wọ́n kó ẹ̀kọ́ sí nínú. ó bu ọbẹ̀ ẹ̀fọ́. ó sì mú ẹran kan nínú ìṣàsùn ẹran. ó jẹun, ó yó, ó mumi, ó padà sí pálọ̀. ó tòògbé òdì ẹ̀wù kò padà dé. nígbà tí dídúró sú u, ó lọ gbé ẹní kan, ó tẹ́ ẹ, ó tilẹ̀kùn láti sínú. ó sì fi kọ́kọ́rọ́ sẹ́nu ilẹ̀kùn nínú ilé. ó yí ayébírí sí i, ó sì tún sún irin gbọ́ọ̀rọ̀ ara ilẹ̀kùn sí i tí ó fi tì pinpin. ó yẹ gbogbo fèrèsé wò, ó sì rí i pé ọ̀kánkán kò ṣí sílẹ̀ nínú wọn. ó padà sórí ẹní, ó dùbúlẹ̀. kò mọ̀ bóyá kí òun máa dúpẹ́ lọ́wọ́ orí òun ni o, tàbí bóyá ọ̀ràn mìíràn wà lẹ́yìn ọ̀rọ̀ yìí. ó só sí i lẹ́nu, ó sì tún bu iyọ̀ sí i. kò mọ ìtumọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí i yìí, ṣùgbọ́n ó mọ̀ pé ó sàn báyìí ná, pé òun tilẹ̀ rí ẹnìkan tí yóò máa bọ́ òun àti ibìkan tí òun ó máa sùn sí. kíákíá ni oorun gbé e lọ. ṣé oorun kò nílé? kò tilẹ̀ mìíràn wò lóru títí ilẹ̀ fi mọ́. aago wọ́njọ́wọ́njọ́ àwọn aládùúrà ló jí i láàárọ̀ ọjọ́ kejì. ẹ gbóhùn alóore, ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. ẹ pa iṣẹ́ èṣù tì kí ẹ sì yí padà sí Ọlọ́run. ẹ kọ̀ èṣù sílẹ̀. ọjọ́ ìdájọ́, ọjọ́ ẹ̀rù, ìwọ oṣó, ìwọ àjẹ́, ẹ yí padà. bí ohùn aládùúrà yìí ti ń súnmọ́ iwájú lọ́hùn-ún tí ó fẹ́rẹ̀ má máa dé ọ̀dọ̀ Àlàbá lórí ẹní tààrà mọ́, ni ó tún ń gbọ́
tí àwọn onímàlé bẹ̀rẹ̀ sí í pèrun àsùbá. Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah. Àkùkọ kọ, ọ̀lẹ pòṣé, ó ní ilẹ̀ sì tún mọ́ lónìí kíákíá. Tí Àlàbá yàtọ̀ gidigidi, ilẹ̀ iyèméjì ló mọ́, ilẹ̀ òrúurú ọkàn. Bí aládùúrà ti bẹ̀rẹ̀ sí í laago ni ó ti jí wàràwàrà. Ẹ̀rù bà á pé bóyá òdì ẹ̀wù ti kànlẹ̀kùn lóru, òun sùn lọ, òun kò jí. Ó lọ síbi ilẹ̀kùn, ó sì bá a pé bí òun ti tì í síbẹ̀ lálẹ́ àná náà ló wà níbẹ̀. Ẹnikẹ́ni kò fọwọ́ kàn án. A jẹ́ wípé òdì ẹ̀wù kò padà wálé wá sùn lóru. Kí wá ló yẹ kí òun ṣe? Àjímàbọ́jú, ojú àná ló fi ń wòran, ṣùgbọ́n kí ènìyàn wẹ̀ gidi ló sàn. Àkọ́kọ́ ṣá, ènìyàn ní láti pọnmi, omi mímu, omi wíwẹ̀, ilẹ̀ gbígbá, ara rẹ̀ náà ni ọbẹ̀ gbígbé kaná, àwo fífọ̀. Ó dìde, ó kání, ó sì bẹ̀rẹ̀ sí í mú gbogbo iṣẹ́ wọ̀nyí ṣe lọ́kọ̀ọ̀kan. Ó ṣí ilẹ̀kùn, ó ṣí gbogbo fèrèsé, ó wá gbé ẹní kúrò ní pálọ̀ tí ó ti sùn sí, ó gbé e padà lọ sí yàrá. Àyà rẹ̀ já kọjá ààlà nítorí pé ó bá ẹnìkan lórí ibùsùn. Ta ni eléyìí? Ibo ni ó gbà wọlé? Ìgbà wo ni ó wọlé? Báwo ni ó ṣe wọlé nígbà tí ó jẹ́ pé òun ti gbogbo ilẹ̀kùn? Kò sáàsì tilẹ̀ sí níbẹ̀ nígbà tí òun fi gbé ẹní tí òun fi sùn lálẹ́ àná wọlé sínú yàrá lẹ́ẹ̀kan. Ìgbà wo ló wá wọlé? Ẹ̀rù bà á, kò lè wọlé. Ó rọra pa ilẹ̀kùn yàrá dé, ó sì padà sí pálọ̀. Ó ti ibẹ̀ bọ́ sí ọ̀nà ẹnu ọ̀nà ìta. Ó ṣílẹ̀kùn ìta sílẹ̀ nítorí ọ̀rọ̀ lè di pé ènìyàn ń sáré kúrò nínú ilé abàmì yìí. Ó tún ìgbálẹ̀ rẹ̀ he lákọ. Ó bẹ̀rẹ̀ sí í gbálẹ̀ ìta gbangba. Ó gbálẹ̀ tán, ó tún bọ́ sínú pálọ̀. Ǹjẹ́ bí nǹkan bá ń lé ènìyàn, kò yẹ kí olúwa rẹ̀ mọ nǹkan náà gan-an tó ń lé òun. Ẹni tó sùn sí yàrá yìí ti jẹ́ ọkùnrin, kò gbọ́dọ̀ ṣojo. Nítorí náà ó lọ sí ẹnu ọ̀nà, ó sì fi tìbẹ̀rù kanlẹ̀kùn kókókó lẹ́nu ọ̀nà. Òun ni wọ́n sá fi lélẹ̀ lọ́wọ́. Ẹnikẹ́ni kò dá a lóhùn. Ó dúró títí, ó tiiri, kò gbọ́ kí ẹni tí ó sùn sínú yàrá tilẹ̀ yíra po. Ó rọra ṣílẹ̀kùn yàrá náà pẹ́ẹ́ kí òun lè wọlé, kí òun sì jí onítọ̀hún. Bóyá òun ó tilẹ̀ lè béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo ni bàbá òdì ẹ̀wù wà. Ibi tí òun bá ti ń bi í léèrè, dandan sáà ni kí òun rí ojú rẹ̀.